this morning, an unfortunate incident happened where the Lagos State bus. Ibi tí BRT yẹn gbà kó yẹ kó gbàbẹ̀ tá a bá wo ibẹ̀ yẹn ga sókè. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn elétí kúkú èèyàn tí wọn kì í gbọ́ràn. Wọ́n sọ fún pé kó ní sùúrù bẹ́ẹ̀ kò dá wọn lóhùn. Ṣé most of àwọn driver tó ń wa bọ́ọ̀sì yìí, some of them tẹ́ bá ń lọ sí tẹ́ bá wọn sọ̀rọ̀ pé àbẹ̀ ṣe ń drive yìí kò rí bẹ́ẹ̀. Wọ́n á ní má bá mi sọ yẹn, má bá mi sọ yẹn. Ṣé o mọ̀ pé graduate ni mí ni? Supposed to have patience and wait until when the train pass. That 5 minutes waiting cannot. You can't do anything. Ó possible kẹ́kẹ́ bí a break ẹ̀ ló pé at that particular time. Railway ò lè ní sùúrù torí railway ó nígbà tó bá dé station ẹ̀ ó tó di pé ó tẹ ìjánu ọkọ̀ rẹ̀. Gbogbo èèyàn lólùfẹ́ Kilarigbo mú kí n pé a kú dédé àsìkò yìí ẹ káàárọ̀ a kú ojúmọ́ ṣé ojúmọ́ rẹ ló mú ọyìn lẹ́nìí ojúmọ́ rẹ ló mú àwa ní ibi báyìí títí àwa o. Orúkọ tèmi ni Oyin Dàmọ́lá Ọmọ́tọ́lá ọmọ tó dùn ọmọ tó ṣàtàṣàtà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá ṣe máa ń ṣe a tún ti bọ́ sí ìgboro ní àárọ̀ yìí láti máa fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò nípa gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe pàápàá jùlọ ìbéèrè tí máa béèrè lọ́wọ́ àwọn èèyàn lẹ́ni ni nípa ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ láàrin ọkọ̀ BRT àti ọkọ̀ reluwé ní àìpẹ́ yìí tó jẹ́ pé ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. A fẹ́ máa bèrè lọ́wọ́ àwọn èèyàn wa pé ta ni àwọn tá a máa dá lẹ́bi fún gbogbo àwọn jàǹbá tó ń ṣẹlẹ̀ yìí bíi kí reluwé jálu ọkọ̀ BRT kí àwọn táǹkà kan máa jálulẹ̀ gbogbo àwọn oríṣiríṣi ìjàǹbá yìí ó ti ń di lemọ́lemọ́. Kí ni nǹkan tí ìjọba lè ṣe láti fi dẹ́kun gbogbo àwọn jàǹbá yìí àti pé kí ni nǹkan tí àwọn èèyàn gan lérò nípa àwọn nǹkan tó ń fa àwọn la máa tọ́ka sí pé a lè dá lẹ́bi fún gbogbo àwọn jàǹbá yìí. Àwọn ìbéèrè yìí la fẹ́ máa bèrè lọ́wọ́ àwọn èèyàn wa láàárọ̀ yìí ká gbọ́ láti ẹnu àwọn èèyàn gangan torí pé àwọn náà ni wọ́n wà ní ìgboro. Ẹ̀yin tèmi ẹ máa bá mi ká lọ. Bukola lórúkọ mi. Ojoojúmọ́ lẹ máa ń bá BRT yìí jáde tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ mo máa ń bá jáde. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ nípa ìjàmbá tó ṣẹlẹ̀ láàrin ọkọ̀ BRT àti ọkọ̀ reluwé kan ní ọ̀sẹ̀ tó kọjá kí nìkan tẹ́ lérò tó máa ń farú àwọn kan báyìí àti pé kí nìkan tẹ́ lérò pé ìjọba lè ṣe láti lè dẹ́kun gbogbo irú àwọn ìjàmbá yìí. Ok ẹ ṣe lákọ̀ọ́kọ́ náà mo rò pé ibi tí BRT yẹn gbà kó yẹ kó gbàbẹ̀ tá a bá wo ibẹ̀ yẹn ga sókè then secondly from gbogbo nǹkan tá a gbọ́ wọ́n ní pé wọ́n sọ fún driver yẹn pé kó ní sùúrù from nǹkan tá a gbọ́ ni pé wọ́n ní pé mọ́tò kékeré kan ti kọ́kọ́ lọ síwájú ẹ̀ then òun náà wá ní pé ok bóyá òun náà lè try láti sáré lọ but unfortunately kìíní yẹn ó bá ní àárín ibẹ̀ then kán tún máa ṣe orientation as in once in a while kán tún máa bá àwọn drivers sọ̀rọ̀ kán máa gbà wọ́n níyànjú ń pé once in a while tí nǹkan tí traffic bá wà bí wọ́n rí nǹkan kan bíi tó lè dà wọ́n dúró pé kán fi ní sùúrù káwa náà máa ṣe sùúrù then ó lè má jẹ́ BRT kò even for àwọn mọ́tò kéékèèké mi a máa rí táwọn tó ẹ pa àwọn tó wà ní mọ́tò náà máa sọ fún driver pé ìwọ náà lè sáré lọ irú nǹkan báyẹn náà káwa náà ká máa bára wa sọ̀rọ̀ tá a bá ti rí bí nǹkan kékeré tó dá wa dúró ẹ ká ní sùúrù because most of the times iṣẹ́ ó lè gbogbo sùúrù tá a máa ní ó lè má ju bí ìṣẹ́jú méjì lọ but tí jàǹbá yẹn bá máa ṣẹlẹ̀ a lè ní sùúrù tó wákàtí mẹ́ta so nǹkan tó ṣe ká gbogbo wa ṣá sùúrù ni ká máa ní sùúrù ló lè tó nǹkan tó wà nílẹ̀. Kí lórúkọ yín mà? Mrs. Okunade gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní last week yẹn Ọlọ́run má jẹ́ kí a ṣe sábàbí aburú ni pé PRT yẹn kò ní sùúrù railway ò lè ní sùúrù torí railway ó nígbà tó bá dé station ẹ̀ kó tó di pé ó tẹ ìjánu ọkọ̀ rẹ̀ ìgbà tí ìyẹn ò ní sùúrù ló jẹ́ kí sábàbí yẹn kó ṣẹlẹ̀ sí wọn. Kò sí nǹkan kí ni ìjọba fẹ́ ṣe sí ẹni tó ti kú ẹni tó ti fara pa nìkan ni ìjọba lè ní àti help láti pé kán lè bá ṣe hospital or being something like that bẹ́ẹ̀ yẹn kò sí nǹkan tó èèyàn lè ṣe kírú àìmá wáyé mọ́ kò sí lẹ́yìn pé téèyàn bá ń jáde nílé láàárọ̀ ó láti kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà dáadáa pé bàbá mo máa ń jáde lọ lówùrọ̀ yìí o níbi tí mo lé tí mo ta gbogbo rẹ̀ má jẹ́ ṣe bàbá sábàbí aburú téèyàn bá ti lè máa fi ìrìn ẹ̀ ṣáájú olúwo kó máa fún Ọlọ́run kò sí problem Ọlọ́run máa gbàdúrà gbogbo wa fún ti táǹkà bíi kọ̀tínà yẹn the same thing kankan náà àwọn kọ̀tínà yẹn wọn kì í ní sùúrù àwọn oníkàmì àwọn kànà wọn ní sùúrù onímọ́tò náà ò ní sùúrù mo tètè fẹ́ débi tí mo lọ òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjàmbá oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n tẹ̀yìn bá ní sùúrù ó lè pẹ́ ibi tó ń lọ yẹn ó máa débẹ̀. My name is Mrs. Hope. I think it's the fault of driver. You should have had patience
when he heard the sound of the train and somebody raised up something to indicate that train is going to pass, what are you rushing for? Supposed to have patience and wait until when the train pass. That 5 minutes waiting it can't do anything. And look at what it had cost us. Many lives and many injuries just because of 5 minutes. So the thing is really, I don't know what, is really very bad and sad. And their staffs. So people that wake up in the morning, go to work thinking they will come back and meet their family, and look at what happened to them. So but what do you think the government can do? Because these buses are government buses, the train are government-owned train. What do you think the government can do? There's nothing government can do again. Because we understand that the drivers, they are trained. So what again do you want government to do? Government cannot give you food in your mouth. They will just tell you what to do, and when you do it, you're supposed to have cautions now. So government have done what they're supposed to do concerning the buses. Because I'm thinking that the drivers, they are well trained. So what again do you want the government to do? Do you want government to start driving the buses? They cannot do it. Daniel Ugbu. Gbogbo alágbọ́ nípa ìjàmbá tó ṣẹlẹ̀ láàrin ọkọ̀ BRT àti ọkọ̀ reluwé ní ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹni tó dẹ̀ máa ń gun ọkọ̀ BRT lóòrèkóòrè. Kí ni kan tí ṣé àwọn wo gan la máa dá lẹ́bi fún ìjàmbá tó ṣẹlẹ̀ yìí? Àti pé kí ni nǹkan tí àwọn ìjọba lè ṣe láti lè máa dẹ́kunrú àwọn kan báyìí torí a rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bọ́ sí. Nǹkan tèmi lè sọ bẹ́ẹ̀ ni pé àti ìjọba àtẹni tó wa ọkọ̀, àwọn méjèèjì ni a lè dá lẹ́bi. Lọ́nà àkọ́kọ́ ni pé ohun tó yẹ kí ìjọba ṣe nígbà táwa ń dàgbà rí pé ní ọ̀nà àwọn ibi tí àwọn rélùwé máa ń gbà, wọ́n máa ń fi irin sí ibẹ̀ lọ́nà méjèèjì tó yẹ pé àwọn tó fẹ́ sọdá àtàwọn tó ń bọ̀ wọn ò lè ráyè sọdá. So nǹkan tó yẹ kí ìjọba ṣe é sí nìyẹn, pàápàá jùlọ pẹ̀lú àwọn ọkọ̀ rélùwé tá a ní ìsìn tó yàtọ̀ sí tayé àtijọ́. Sórú àwọn irin bẹ́ẹ̀ ló yẹ kí ìjọba gbé sọ́nà, torí a mọ̀ pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn elétí kúnkún èèyàn tí wọn kì í gbọ́ràn. Kò sí bọ́n ṣe máa dúró tó máa sọ pé rélùwé ń bọ̀, wọ́n ń bọ̀, ẹ̀rọ àwọn kan tó máa fẹ́ sáré kọjá, ẹ̀rọ àwọn míì tó máa sáré fẹ́ gbé àwọn tó máa fẹ́ sáré kọjá. Ṣùgbọ́n tí wọ́n bá ní irin tó yẹ pé wọ́n ṣe irin yẹn sọ́nà, tí rélùwé bá ti ń bọ̀ tó ti gbé irin yẹn sọ́nà tó yẹ pé kò sí ọkọ̀ àti èèyàn tó lè kọjá, mo mọ̀ pé a tún dẹ́kun àwọn ìjàmbá tó tún ṣẹlẹ̀. Ọ̀nà kejì rèé, àwọn èèyàn náà pàápàá jùlọ àwọn tó máa ń wa ọkọ̀, torí a gbọ́ pé ẹni tó wọ ọkọ̀ yìí náà wọ́n sọ fún kò gbọ́, ó fi earpiece sétí. Àwọn tó wà nínú mọ́tò wọn sọ fún pé kó má lọ, ó kọ̀ kò gbọ́. So ẹ rí i pé irú àwọn ọkọ̀ bẹ́ẹ̀ yẹn ìjọba náà láti rí i pé wọ́n bójútó irú àwọn tó bá ń wa ọkọ̀ BRT, wọ́n máa bójútó wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ make sure pé wọ́n ní nọ́mbà tí àwọn ènìyàn tó ń wọ BRT lè máa pè. Àwọn èèyàn tó ní nọ́mbà BRT tó ń rí pé wọ́n lè pe àwọn tó wà lórí pé ẹ wo àwọn dírẹ́fà yìí o, wọ́n ti ń ṣe nǹkan báyìí o. A rí i pé gbogbo àwọn ìjàmbá báyìí ó máa lọlẹ̀. Then ìkejì náà ohun tí mo tún fẹ́ kí ìjọba bá wa bójútó, ṣẹ́rí àwa tá máa ń wọ BRT láti gbàdégbà, BRT tó wà ní àwọn ibùdó ọkọ̀ tá ti ń wọ BRT kò tó. Àwọn èèyàn máa dúró fún wákàtí kan láti wọ ọkọ̀. Ẹ wo ilé ìtawọ̀ ọ̀sìn àti wà ń bíbà for almost 1 hour kí BRT eléyìí tó dé. So ẹ jọ kí ìjọba kan bá bójútó, kán pèsè BRT tó tó, àti àwọn nọ́mbà bí mo ṣe sọ ó ṣe pàtàkì káwọn èèyàn lè máa pè, nítorí náà wọ́n ṣe wà ń bẹ̀. Tá bá níṣòro ká lè pè wọ́n pé wọ́n wá nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, kì í ṣe pé tí ìgbà ìdìbò bá ti dé wọ́n máa ẹ̀ṣẹ̀ máa bọ̀ pé ká wá dìbò fáwọn, wọ́n máa sáré káàkiri. Ìyẹn ò kì í ṣe nǹkan tó dáa. So ẹ jọ ẹ bá sọ fún àwọn ìjọba nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ jọ kí lorúkọ yín sà? Bello lèmi jẹ́, Bello Adékúnlé. Ní opinion tèmi, àwọn mẹ́ta la máa dá lẹ́bi. Èkínní a máa dá gọ́ọ̀mẹ̀ntì lẹ́bi, a máa dá àwọn èrò a máa dá wọn lẹ́bi, a lè máa dá dírẹ́fà yẹn náà tó wa ọkọ̀ yẹn a máa dá lẹ́bi. Èyí tó ṣe kókó jù ní dírẹ́fà yẹn náà, torí nígbà tá a gbọ́ wọ́n ní àwọn èrò inú yẹn wọ́n sọ fún pé kó ní sùúrù, bẹ́ẹ̀ kò dá wọn lóhùn, ó wà in a hurry láti lè cross, so kó di pé train yẹn ó catch up with him. So area yẹn a máa dá lẹ́bi gan because òun ló pa àwọn èèyàn lójú èmi o, ọdún court ló máa ń sọ pé báyìí bẹ́ẹ̀ ní nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn tó wà obvious, ó dẹ̀ jẹ́ nǹkan tí gbogbo èèyàn mọ̀ nígbà tó ta gbọ́ pé wọ́n sọ fún wọn náà ti ń pariwo láti side bóyá bíi Ṣógúnlẹ̀ side yẹn pé
pé sáré rate ti pọ̀ ju ó lóun fẹ́ cross kìíní yẹn kó lè move so area yẹn ó jẹ́ mi bẹ́ẹ̀. Ìkejì ní gọ́ọ̀mẹ̀ntì láti ayé aláìtídáyé tí a ti mọ̀ràn railway train tó bá ń bọ̀ wọ́n máa ń ní nǹkan bíi gate báyìí bíi barricade báyìí wọ́n máa fi cross ojú ọ̀nà yẹn tó jẹ́ pé tó bá ti cross ojú ọ̀nà yẹn mọ́tò ní lè kọjá ọ̀kadà ò lè kọjá ibùdó èrògùn ò lè kọjá wáyé tó jẹ́ pé irú àwọn ọ̀nà tó jẹ́ pé ọ̀nà tó wà volatile bẹ́ẹ̀ yẹn wọn ò ṣe lóru kìíní yẹn sí because àwọn èèyàn lè rí bákan náà a máa ń rí ẹranko náà àwọn èèyàn a rí kìnìún náà àwọn èèyàn àdẹ̀ rí ẹni tó jẹ́ kórí ẹ̀ pé gbogbo àtàjọ wà táàrin ìkọ́ni kọ̀ọ̀kan náà wèrè wà nù wà ẹni tó crazy wà nù ẹni tó pọlọ́dẹ̀ wà lórí ẹ̀ wà nù wà so irú kìíní yẹn ó máa stop wọn kálọ̀ ti lóní ó likely irú accident ò tẹ̀ ní ṣẹlẹ̀. Ìkẹta wá ní àwọn èrò tó wà nínú bọ́ọ̀sì yẹn according to nǹkan tí àtúgbọ́ bí arúgbó wà nìyẹn wọ́n ní kì í ṣe first time tí ẹni tí máa ń warúgbà kó wà so wọ́n dẹ̀ ti mọ̀ ẹ́ńtà ti mọ̀ tó ti yé ń sìn tó ti ń ṣe Lagos state staff dẹ̀ ni wọ́n ní aláùsá èmi bìí kó ẹ̀kan ti report ẹ̀ tipẹ́tipẹ́ fún àwọn appropriate authority torí tó bá report ẹ̀ fún appropriate authority wọ́n á ti take action lórí ẹ̀ so wọ́n lá pé ó ti ń ṣe tipẹ́tipẹ́ yẹn kákún ó ti wọ́ lára so òun gbọ́ wá di kákún mọ́ ó ti wà custom torí ti di kọ́ṣọ́ ẹ̀ on that note so àwọn náà wọ́n jẹ̀bi wọ́n lọ pé máa dá àwọn ẹ̀ta lẹ́bi ni so. kí wá ní nǹkan tí ẹ lérò pé ìjọba gẹ́gẹ́ máa ṣe mọ̀ pé ọkọ̀ ìjọba náà ni àwọn ọkọ̀ yìí kí ni nǹkan tí ẹ lérò pé àwọn ìjọba lè ṣe láti lè fi dẹ́kun. ẹ ṣe gan nǹkan tí ìjọba lè ṣe òun náà ni nǹkan méjì tó gbàjọba lọ́nù nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yìí ìkíní ni pé kíní tí a sọ pé crossbar yẹn bí gate tó ń ṣe yẹn kàn dá padà sí all the major intersection kàn dá wọn padà síbẹ̀ so tó máa ṣe yẹn lẹ́yìn náà rìpọ́ọ̀tù àwọn tó máa mú wá gbàjọba bóyá àwọn nípa driver ni o àbí any other person náà jẹ́ pé nǹkan tó lè pa èèyàn lára wọ́n ti máa take prompt action tó máa take prompt action láti punish irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn ò ní lè ṣerú ẹ̀ so nǹkan bẹ́ẹ̀ ni mo rí pé ìjọba lè ṣe. Abíọ́lá ló kọ mi to my own perspective púpọ̀ díẹ̀ nínú ìjọba púpọ̀ nínú àwa ènìyàn reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé let me use this road as a case study tẹ́ bá bí mọ́tò ṣe ń lọ yìí ẹ pé traffic yẹn wá all the way from down there ṣé ìjọba ló fa traffic ni ẹ wo gbọ́n mọ́tò tó dúró yìí tá a bá wò àwọn ló fa most traffic yẹn tẹ́ bá dẹ̀ wo nǹkan tó fà á tí BRT yẹn tó fi kúrò nílé yẹn lọ síbòmíì ó possible kẹ́kẹ́ bí i break ẹ̀ ló pay at that particular time in order for him láti má fèsì a crowd àwọn èèyàn bí òun ló yẹ kó jáwọ́ lọ síbẹ̀ yẹn to my own view púpọ̀ who is government are we not government àwọn èèyàn tó wà ń bẹ èèyàn wa náà ni wọn kì í ṣe kó bóyá bàbá mi ìyá mi ọkọ̀ọ̀kan yìí bí out of our ọ̀rẹ́ wa ẹ̀gbọ́n wa bàbá wa náà ló jáde síbẹ̀ lọ síbẹ̀ and without the concept of us that will back one up can help one náà all these things is not going to be well fine to my own point of view díẹ̀ lọ́wọ́ ìjọba púpọ̀ náà àwa ènìyàn bó ṣe jẹ́ nìyẹn. kí ni nǹkan tí ẹ lérò pa lè ṣe láti fi dẹ́kun kínní àwọn èèyàn àti àwọn ìjọba náà. àwa èèyàn aspect of àwa èèyàn indiscipline tó ń dá wa láàmú ká ní discipline tí ìjọba bá ní pé nǹkan báyìí lọ́wọ́ fẹ́ káwọn náà bá wọn fẹ́ tí àwọn nǹkan tọ́wọ́n èèyàn náà wọ́n fẹ́ kí ìjọba bá wa gbọ́ ṣùgbọ́n wọ́n view bó ṣe jẹ́ nìyẹn. What's your name? Ikechukwu. Where is the management? They know what they are supposed to do. Even if the passenger is telling the BRT stop, and he refuse, that means they are not encouraged. They do anything they like, anything they want to do. So he's supposed to hear from the masses. You understand? So he's doing on his own. You understand? So do you have any other thing to say? What do you think the government can do to stop this? They need to punish the man now. They need to deal with the man, to punish with the man, so that it will not repeat next time. And he did not die. He wasted people's life. He did not die, and it's not good. Do you understand? So government should do something about it. How are you this beautiful morning? I'm fine, thank you. What's your name? My name is Kenny Olanisimi. Mo gbọ́ Yorùbá dáadáa. Yorùbá yẹn la máa sọ. Tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, a lè dá anybody lẹ́bi. But at the same time, I'm a caution àwọn drivers wa kó máa ní sùúrù. Patience is very key. Even in Lagos, when you are driving in Lagos, patience is very key. When I'm driving on the road, I believe I'm the only sane person driving. That's my motto. So me as the same person, I'm driving my car to avoid accidents. So we have to employ
the drivers, because what happened there should have been something that should be avoided if patience is applied. A train, you hear the horn of a train from like far away. The train will start hooting before it gets to where it's supposed to cross. So we should employ the drivers now to be patient. Kí lẹ lérò pé àwọn ìjọba lè ṣe lórí gbogbo àwọn nǹkan báyìí? To always train their drivers from time to time. You always train them, give them training so that they will improve in their driving skills. That's all. Falọpẹ Olúdáre. Ẹ jọ̀ọ́ sà, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ láàrin ọkọ̀ BRT àti ọkọ̀ reluwé ní ọ̀sẹ̀ tó kọjá tó sì mú ẹ̀mí àwọn èèyàn púpọ̀ lọ. Ǹjẹ́ àwọn wo lẹ lè sọ pé wọ́n jẹ̀bi tá a lè dá lẹ́bi fún ọ̀rọ̀ yìí, àti pé kí ni nǹkan tí ẹ lérò pé ìjọba lè ṣe láti fi dẹ́kun gbogbo irú àwọn jàmbá ọkọ̀ yìí? Ṣé rí ní ti tèmi, for my own opinion, mo rí pé ìjọba ló jẹ̀bi nítorí pé ṣé rí most of àwọn driver tó ń wa bọ́ọ̀sì yìí, some of them tẹ bá ń lọ sí tẹ bá wọn sọ̀rọ̀ pé àbẹ̀ ṣe ń drive yìí kò rí bẹ́ẹ̀, wọ́n á ní má bá mi sọ yẹn ṣé o mọ̀ pé graduate ni mí ni, o mọ̀ pé mo ṣe ni, okay àwọn area boys last week wọ́n behave ẹni èwo ni graduate tó yẹ pé kò fẹ́ gbọ́ràn sí. We are not your wife. Tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ni wá pé a lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, wá jókòó wá control ìyàwó ẹ̀ ń lé. Tá bá sọ fún mi pé mọ̀wá mọ́tò bá ní I'm a graduate, don't talk to me like that. O mọ̀ pé graduate ni mí ni, o mọ̀ pé kíní kan ni I have my BSc. Ìjọ pé kí ló ń ṣẹlẹ̀ gan? Tẹ́ bá wo ìjàmbá tó ṣẹlẹ̀ yẹn máa rí wípé driver yẹn wọ́n ti máa wọ̀nù ẹ̀. Bí gbogbo wọn the same habit ni gbogbo wọn ní wọ́n ń gbọ́rọ̀, wọ́n máa ní pé má sọ̀rọ̀ fímílẹ̀ o. Kò sẹ́ni tó lè bá wọn. Èmi wò ó pé ṣé wọ́n train wọn ni àbí ọwọ́ ta ni fault wà? Definitely is government. As a driver, you should know that nobody is perfect. Àwa náà ń wa mọ́tò now. We have our own car. I have my own car. I decide not to carry it. Ìyẹn ò dẹ̀ mí pé tí ìyàwó mi bá mi sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi pé bó ṣe drive yẹn ọmọ ní okay má bínú, sorry, I'm very sorry. But àwọn eléyìí bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣe rí àwọn ẹni tí wọ́n máa train wọn, ìjọba wọn ní láti outsource ẹ̀ síta. Kì í ṣe wípé ká máa ṣe pàdé tó pàdé. Nǹkan tí mo discover ni pé gbogbo àwọn driver yẹn gan, ìmí gan tó jẹ́ graduate gan lọ wo nǹkan qualification, ìmí pass ló ní jáde. But my party member ẹja bá wọn wáṣẹ́, òun ló result because tó yẹ pé ẹni tó jẹ́ pé wọ́n ti train ní tán outsource ẹ̀ jáde, tó yẹ wọ́n wà well trained, kò ní bá customer sọ̀rọ̀ anyhow. But since tó yẹ pé kò sí nǹkan tó ń lè ṣe, àwa la wà ń bẹ̀ is my party to party government, òun ló ń pa àwọn èèyàn. And more so nǹkan tí mo fẹ́ sọ ni wípé mo discover wípé àwọn boss, this is Ikeja to Berger to Ikeja. Mo discover wípé this 125 tó ń ṣe yìí is fake because last week wọ́n charge mi ní 125, owó máa ń dínú káàdì mi, this card. Mo wá wò ó pé kí ló fà á tówó fi ń dín bẹ́ẹ̀. Mo wá discover wípé mo wá intentional last week, mo fi 50 naira síbẹ̀. Lady yìí mo wá ní bá mi fi 200 sí, so wá fi 200 sí, make it 250, wọ́n dẹ̀ ń charge 125. Mo lo owó yẹn ní Friday, ìgbà tó di èní máa ní 125 ń bẹ̀. Mo wá discover wípé zero ló wà ń bẹ̀, kò sówó ń bẹ̀ mọ́. Mo wá wò ó pé kí ló dé, lady yẹn wá sọ pé òun ò mọ kí n lọ sókè ń bẹ̀ yẹn. Ìgbà tí máa wo app mi, mo wá rí wípé àṣé àwọn ẹni tó bá lọ sí Ìkẹjà wọ́n tún charge wọn for not tapping out. Mo dẹ̀ mọ̀ pé ó lè má jẹ́ government, but àwọn kan ló ń ṣiṣẹ́ yẹn nínú IT wọn bẹ̀ yẹn. A lot of people don't know. They charge me, see if I show you my this thing now, wọ́n ti charge me almost like 8 times for not tapping out. So which is wetin bá lọ tí n bá tap out, wọ́n ti charge me fún ti tap out, so which is pé for 125 I'm paying 250. So gbogbo relé wọn gbọ́dọ̀ stop ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ expose wọn ni, màá tún bá wọn celebrate ẹ̀ nínú Instagram, Twitter, so kán lè mọ̀ pé àwọn ẹ̀tàn bá di wèrè ju wèrè lọ Nàìjíríà, gbogbo wa ń wèrè, so ká máa show ara wa lórí internet, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́ kí lorúkọ yín? Orúkọ mi ni Adédoyin. Ta lẹ̀yin lérò pé a lè dá lẹ́bi fúnra àwọn jàǹbá báyìí? BRT yẹn ni because railway wọ́n ní rail wọn, wọ́n ní ọ̀nà tó máa ń gbà
so BRT la lè dá lẹ́bi òun ló fẹ́ manoeuvre ló fẹ́ cross so because rail wọ́n ní ọ̀nà títí wọn tán máa ń gbà so kò yẹ kó lọ gba ọ̀nà railway so àwọn BRT yẹn máa dá lẹ́bi. kí ni nǹkan tẹ́ lérò pé àwọn ìjọba wa lè ṣe torí pé yàtọ̀ sí títí railway gan àwọn ọ̀nà títí mọ́tò náà tó jẹ́ pé àwọn táǹkà wọ́n já lulẹ̀ lọ́tún wọ́n dẹ̀ ń gba ẹ̀mí àwọn èèyàn kí ni nǹkan tẹ́ lérò pé àwọn ìjọba lè ṣe láti lè dẹ́kun àwọn. bóyá kí wọ́n tán máa lè àwọn potholes dóònà Lagos State ń try fún ọ̀nà náà wọ́n ń ṣọ̀nà dáadáa but Lagos State ń try but tán máa lè ṣe àwọn potholes yẹn dáadáa kí wọ́n dí gbogbo ẹ̀ kó smooth ó tún máa dẹ̀ káwọn officials kan máa wà lọ́nà kán máa fi láti máa caution wọn pé ẹ ṣe báyìí ẹ má ṣe báyìí that's nǹkan tí mo fi kàn lè ṣe nìyẹn. kí lorúkọ yín mà. orúkọ mi ni Mrs. Adéwálé tó mo gbọ́n pa mi lè rálàyé púpọ̀ ṣe ń bẹ̀bẹ̀ tá a kan rí nínú fídíò. kí ni nǹkan tí ẹ lérò pé ìjọba lè ṣe láti lè máa dẹ́kun irú àwọn jàǹbá báyìí. àárọ̀ ìjọba wa kán bá wa bẹ̀ àwọn dráìvà ìjọba kọ́ la máa bẹ̀ ìjọba kọ́ ló ń wà mọ́tò àwọn dráìvà wa ní kọ́lọ́run ọba kó jọ kó bá wa wọnú ayé wọn kó bá wọn wá káwọn fúnra wọn kán bí mo ṣe lè káwọn fúnra wọn káwọn náà kún fún àdúrà irú àwọn bóyá ìmúkímu la máa sọ pé ó ń fà á o àbí jẹkíjẹ ni o kó sà máa ṣàánú ẹ kó máa ṣàánú wa ṣá torí ẹ̀mí kéèyàn máa fẹ̀mí ṣòfò yẹn ó ti pọ̀ jù kọ́lọ́run ṣàánú wa. lórúkọ yín mà. Mrs. Taiwo Adéọlá ọlọ́run ọláàánú jùlọ kó ṣàánú wa BRT yẹn òun ni ò fara balẹ̀ báyọ̀ pé ṣe ló ní sùúrù fún tírẹ̀nì yẹn ni ìjàmbá tó ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ ṣùgbọ́n kọ́lọ́run kó ṣàánú àkọlọ́ bá jà ṣe kò ń ga burú ọlọ́run aláàánú jùlọ á bá ràn wọ́n lọ́wọ́ àwọn náà ló mọ ọ̀nà tí wọ́n lè gbà tó lè fi ṣe àtúnṣe gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yẹn. kí lorúkọ yín. Adékúnlé lorúkọ mi. ọ̀dà ṣe gbọ́ nípa ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa títí BRT àti reluwé. ok mo gbọ́ pa ẹ̀ bọ́ mo ò witness ẹ̀. àwa ara wa náà la lè dá lẹ́bi torí pé a gbọ́dọ̀ máa tẹ̀lé òfin àti bí nǹkan ṣe ń lọ ẹni tó ń wakọ̀ ó gbọ́dọ̀ tẹ̀lé òfin torí pé àwọn èèyàn tó gbé sínú ọkọ̀ ẹ̀mí làwọn èèyàn tó yẹ pé ẹlẹ́mìí náà ni gbogbo wa o gbọ́dọ̀ wo ra ẹnìkan àwọn tó gbé sínú ọkọ̀ náà o gbọ́dọ̀ wò wọ́n ẹbí yẹn wá látòrí ẹni tó wakọ̀ torí pé tí o bá fi earpiece sí etí o gbọ́dọ̀ gbọ́ horn mọ́tò àbí ẹ̀gẹ́ nǹkan tó ń sọ yàtọ̀ sí yẹn náà nígbà tó dé ìkóríta ibi tí train wà ìgbà tí train máa move gbà yẹn o gbọ́dọ̀ mọ̀ pé ìkóríta yìí àsìkò kan wà tá a máa ní ìdádúró ẹni yẹn ó jẹ̀bi òfin ó jẹ̀bi Ọlọ́run. ó dáa kí ni nǹkan tí ẹ lérò pé àwọn ìjọba wa lè ṣe gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àwọn ọkọ̀ yìí náà ọkọ̀ ìjọba náà ni kí lẹ lérò pé àwọn ìjọba lè ṣe láti lè dẹ́kun irú àwọn ìjàmbá báyìí. ìjọba ọ̀hún nẹ́bi lórí aspect yẹn nǹkan tó yẹ kí ìjọba ṣe náà ni pé wọ́n ti pèsè àwọn èèyàn sí ìkóríta tí train wà àti ibùdó ibi tí ó yẹ kó ti dúró tó yẹ kí mọ́tò yẹn ó ti ní ìdádúró bọ̀ kò gbọ́ nǹkan tí wọ́n ń sọ ìjọba ò nẹ́bi lórí aspect yẹn. ṣùgbọ́n lẹ lérò pé wọ́n lè ṣe bó tilẹ̀ jẹ́ pé wọn ò lẹ́bi ṣùgbọ́n a lérò pé ó yẹ kán ṣe àtúnṣe kí irú nǹkan bẹ́ẹ̀ kó má tún wáyé mọ́. àtúnṣe náà ni pé gbogbo ẹni tí ó máa gbà sí iṣẹ́ ìjọba bẹ́ẹ̀ yẹn ó gbọ́dọ̀ ní ọ̀rọ̀ ìkìlọ̀ láti bẹ̀rẹ̀ láti lè fi ṣí wọn létí láti mọ iṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ bí ó ṣe ṣe pàtàkì sí fún ara wọn àti aráàlú. ẹ jọ kí lorúkọ yín. Sunday lorúkọ mi. It's quite unfortunate because such thing gan kò yẹ kó máa ṣẹlẹ̀ mọ́ ní society wa at this time. pẹ̀lú ibi tí ọ̀rọ̀ ọ̀làjú dé lónìí kò yẹ ká máa experience things like that. It's not something that we are happy about at all. Kò dáa. tálẹ̀ àwọn ẹni tí yín rò pé ó yẹ ká dá lẹ́bi fúnra àwọn jàǹbá báyìí. well tá a bá máa sọ ẹni tó yẹ ká dá lẹ́bi wọ́n pọ̀ ṣùgbọ́n tá a bá máa wo gbogbo ẹ̀ lọ́bọ̀ ìjọba wa náà ni which is Lagos State la máa dá lẹ́bi torí pé ní aláwọn railway wọ́n ní àwọn control lójú ọ̀nà
so tí àwọn officers tán assign síbẹ̀ tán bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kò ní ṣẹlẹ̀. So in other means they've not been working accordingly and nobody to checkmate them, so nobody to correct them, nobody to call them to order, and that's why it's been happening. So ọlápẹ́ maybe the accident has not been happening constantly ló fà tó fi ṣe pé àwọn lapses yẹn ò show. So generally ìjọba la máa dá lẹ́bi torí pé àwọn tó yẹ kán put in place láti máa check those things they are not working and nobody is saying anything. Kí wá nìkan tẹ́ lérè pé ìjọba lè ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí pé ìjọba ló yẹ ká dá lẹ́bi, kí ni ìyànjú tẹ́ lè gba ìjọba láti lè dẹ́kun gbogbo àwọn wàhálà báyìí? Well, that one is just a simple thing now. Since we've seen what happened at the Kilarigbo Sele, of course they should take the precautionary steps. Àwọn steps tó yẹ kán take in sin láti prevent ruel láti from occurring next time. So that's just what they should do. They should check at every stop ibi tó bá yẹ kí train ti stop. Àwọn kíni ojú irin yẹn tó ń control náà can make sure pé those things are functioning, they are working. Then with that at least we can prevent such thing from occurring. Kí lorúkọ yín? Orúkọ mi ni Nathaniel. I would have loved to express myself in English, but okay. Well, I believe it's an accident, so no one should be held responsible for an intentional. So it's not a planned work; it's an accident. But to me personally, since people's lives were involved in it, I think the drivers need to be cautioned, because according to the story, we heard that the driver possibly must have seen that the train is approaching and he was supposed to stop, okay, but he went ahead, and and considering the fact that he's driving a long bus, he should know that there will be lagging. He will not be able to move smoothly on that rail. So the drivers need to be cautioned, but either ways it was an accident. So I believe that it was not intentional. So it is an accident. Okay, it's an accident, of course, and several other accidents like that have been happening all over the place, even apart from the railway tracks. We've seen tankers falling over all over the place, costing people's lives. What do you think the government can do to curb such accidents from happening over and over again, claiming people's lives? What I think the government can do, just like I said, life have been lost, and to prevent this, they need to kind of maybe talk to these drivers, educate them the more, because the drivers, they are the lives of the people is in their hand when they are on the steering. So they need to be trained, well trained, and the drivers themselves need to take responsibility that they are responsible for the lives of some people. So they should not be careless when they are on the wheels. Yeah, this is transportation, and there is innovation across the world. But in Lagos, I've seen some changes. Though I have not used the rail because it doesn't pass through my route. But at least there have been some development. But what I think is, for example, that rail now, normally in a civilized manner or a kind of innovative way, there should be an automatic stop barricade that will disallow any kind of crossing. So whether the driver disobeys or not, once that thing blocks the road, so you have no choice than to wait. So I think that would be a very good. And another thing is overhead bridge. They can stop the use of the intercrossing between commercial vehicles and the rail track. At least that will help make that track smoother for the passage of the train, because as they begin to, I just see that place is leveling itself. So I use sometimes when I pass through the rail, I feel like that track is even getting, but I know train will still pass through it. But if they use overhead bridge, at least to be clear for rails other than commercial vehicles.